Bismillahirrahmanirrahim. Dr. Praise and Beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn lèmi bá bọ́ sóhun mi lọ́jọ́ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá. Orúkọ mi náà ni Dr. Mutiu Ọlátíbóyè tí ayé mọ̀ sí Ewé ń jẹ́. Ẹ̀rí lórí ètò yìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, a máa sọ̀rọ̀ nípa àṣírí ewé àti egbò láwọn nǹkan kéékèèké. Èyí tí abára sọ ní òní, òun náà ni bí a ṣe ń lo ring àti kíni ká ti pè o, àgbọn, ẹyin àti iyọ̀, ẹ dákun má bínú, àti iyọ̀ ìsebẹ̀, sọ̀rọ̀ mi ti yé. Tí èèyàn bá jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó máa ní bad luck, bó kẹni sóbìnrin wọn gbà fún ẹ, bó lọ síbì kan ó gbáṣẹ́ lọ wọn mú ẹ, tàbí ìwọ tí ó fẹ́ attract good luck, náà pé tí bad luck bá ti bàjẹ́ nínú ìgbésí ayé èèyàn, good luck ló máa tẹ̀lé. So tó fẹ́ attract good luck, tàbí ìwọ tó jẹ́ pé ó ní heart attack, tàbí ìwọ tó fẹ́ ní, sọ̀rọ̀ mi yé, àti ìwọ tí ó fẹ́ fi prevent stroke, sọ̀rọ̀ mi ti yé, ni a máa ń lo iṣẹ́. Àgbọn odidi kan ni a máa wá. Tá bá ti wá àgbọn odidi kan, ṣe rí orí àgbọn yẹn, ẹ jẹ́ ká rọra gé, ó ní bó ṣe máa ń ṣí àgbọn tí èèyàn rọra yọ orí ẹ̀. Àgbọn yìí gbọ́dọ̀ ní omi nínú. Tá bá ti wá yọ àgbọn yìí lórí, ẹ jẹ́ ká fọ ẹyin ìbílẹ̀. Ẹyin ìbílẹ̀ wọn ni ká lò nínú instruction. A kì í lo ẹyin adìẹ àgíríkì torí pé ẹyin adìẹ ìbílẹ̀ 100% natural ni, sọ̀rọ̀ mi ti yé. So ẹ wá jẹ́ ká fọ ẹyin, ká fọ sínú àgbọn yẹn. Ẹ wá jẹ́ ká fi iyọ̀ díẹ̀ sí. Ẹ jẹ́ ká kó òrùka èyí tó bá wù wá sí. Ó lè jẹ́ fashion ring, ó lè jẹ́ wedding ring ká kó sí. Ẹ wá jẹ́ ká fi orí àgbọn yẹn dé padà. Ọjọ́ Wednesday la máa ń ṣe iṣẹ́, ọjọ́ Alárùbá la máa ń ṣe iṣẹ́ yìí. Anytime la lè ṣe é, bẹ́ẹ̀ ká tètè ṣe é. Tá bá ti wá fi ìdérí ẹ̀ dé, ẹ jẹ́ ká fi aṣọ, ká fi wé aṣọ funfun, ká fi wé. A wá lè gbé àgbọn sínú rọ́bà kan ká dé, ká gbé pamọ́ síbì kan. Tàbí ká gbé sínú ilé, anywhere la lè gbé sí, àkírí mọ́lẹ̀ o, àkírí mọ́lẹ̀ o. Tí a bá ti wá ṣe lọ́jọ́ Wednesday, ó di Wednesday ní dédé aago tá a ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó lọ yọ. Tá bá ti wá yọ òrùka, ẹ jẹ́ ká kó kúrò, àtàgbọn o, àtomi o, àti aṣọ tá a fi wé, ẹ jẹ́ ká lọ jù dànù ni. Ẹ jẹ́ ká lọ sá òrùka yìí sí abẹ́ atẹ́gùn. Tó bá ti gbẹ, ẹ jẹ́ ká máa kíbọ àárín ọwọ́ wa ń bì báyìí. A kì í fi sí bì báyìí, a kì í fi sí bì báyìí. Eléyìí la máa ń fi sí àárín ni kó máa wà. Ṣẹ́ni tí èèyàn bá ṣe òrùka yìí, àwọn ṣẹ́ni tó tẹ́ bá ṣe, ẹ máa rí àyípadà gidi nínú ìgbésí ayé wa. Báyìí pẹ́ni tó ní health issue ni, ẹ jẹ́ kó lò ó. Tí a bá lo òrùka yìí, kò sí àrà tá a lè fi dá. Lẹ́yìn a lè fi sọ́wọ́ ká máa fi bá ìyàwó wa ní àjọṣepọ̀. A lè fi wẹ̀, a lè mú lọ toilet, kò sí nǹkan tó bá jẹ́ ju pé ká máa fi bá obìnrin ní àjọṣepọ̀. Tí obìnrin bá dẹ̀ wà ní bóyá ó ń ṣe nǹkan oṣù, kò gbọdọ̀ lò ó. Ó ṣe jẹ́ nìyẹn. Èmi náà lọ́mọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátíbóyè táyé náà ṣe wọ́n bẹ́ẹ̀. Dr. Praise and Beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn lèmi bá bọ́ sóhun mi lọ́jọ́ dìgbọ́. Ewé ń jẹ́. La ilaha illallah. Alawalu.